irú nǹkan báyìí ṣó ti ṣẹlẹ̀ rí nílùú yìí? A kò ṣẹlẹ̀ rí nílùú bàbá wa yìí. Láti ìgbà tí mi ti gbọ́n dáadé tí ń sin ẹran, ìgbà kọ́ kí wọ́n lọ ṣẹlẹ̀. Kò ṣẹlẹ̀ lójú tèmi náà. À ń gbọ́ lókèrè rí, àmọ́ nílùú bàbá wa yìí àti gbọ́. Gbéyàn náà ní tọ́. Bọ́ bá mú wọ ọlọ́run náà sí ni. Bọ́lọ́run sì fẹ́ ni, ọlọ́run náà ló fún mi. Náà ló ti tán. Ló gbà padà. Ló tún gbà. Legit TV has paid a visit to Iba community in Osun State, where 17 cows and 2 sheep were struck to death by a thunderstorm. During our visit, we met with Usman Nuhu, a Kwara State indigene who rears cattle in the community. He is the owner of the cattle affected by the incident, which has left his family devastated. This incident is believed to be the first of its kind in the community, and together with his family members, Usman is still at a loss over what could have led to the unfortunate happening. Okay, níjọ́ Friday tó jọ Jímọ̀ ní táìmù aago 7 ó kọjá díẹ̀ ní òjò yẹn aṣọ àsìkò àrùn yẹn jẹ́ dé aṣọ wọn tán náà òjò yẹn sì ń sú wíwọlé tá a wọlé náà ní àrí tí yẹ tí mọ̀ yẹn sẹ́ ṣiṣẹ́ tó sẹ́ yẹ làárá yẹ ké làgbọ́dọ̀ àwọn ẹran wa náà ni wọ́n ké ń ta ihò tá a kọ̀ débẹ̀ báyìí àtìgbà tí àwọn ẹran yẹn ti kú dáadé. Ẹran mélòó? 27 ni 17. Màálù 17. Bẹ́ẹ̀ ni àgùntàn 2 àríjùbá náà ni. Usman is shattered by the death of his cattle and further explains that life is now difficult for him as cattle rearing is their only means of survival. Ó dẹ̀ ṣẹlẹ̀ lójú yín. Wàláhì ó ṣẹlẹ̀ ni wàláhì. Bẹ́ẹ̀ náà làwọn náà sì ti ń jẹ láti mú àlọ́ náà ni. Bí èló ni nǹkan tó ṣẹlẹ̀? Bí èló ni màálù? Tí ẹ gbé màálù tá a bá ta gbogbo wọn yóò tó bí 3. 3 kìíní? 3 million. Tẹ bá ta gbogbo ẹ̀? Bẹ́ẹ̀ ni torí àwọn ẹran ńlá ni wọ́n ní ìṣẹ̀ran kéékèèké. Irú nǹkan báyìí ṣó ti ṣẹlẹ̀ rí nílùú yìí? A kò ṣẹlẹ̀ rí nílùú bàbá wa yìí. Láti ìgbà tí mi ti gbọ́n dáadé tí ń sin ẹran, ìgbà kọ́ kí wọ́n lọ ṣẹlẹ̀. Kò ṣẹlẹ̀ lójú tèmi náà. À ń gbọ́ lókèrè rí, àmọ́ nílùú bàbá wa yìí àti gbọ́. Wọ́n ló tún sán àrá yẹn sán ba igi àbí kan? Bẹ́ẹ̀ ni igi wọn náà ló ń sálẹ̀ igi tó fọ́ náà. Àrá ló fọ́ igi yẹn bẹ́ẹ̀? Àrá ló fọ́ ó lọ lé bẹ́ẹ̀ ó sì já pé síbẹ̀. When next the cloud starts gathering, Usman and his family members are sure to be panic-stricken as they are not sure what might happen next. Tọ́ àgbà fún Ọlọ́run náà. Ẹ̀rù bà yín tẹ́ bá ń sùn lálẹ́ pé bí àrá mi lè sàn? Pé láyé tí. Ní tójò bá ń rọ̀ kí ló máa wá sí yín lọ́kàn? Tí tójò bá ń rọ̀ tẹ́lẹ̀ kì í ṣe mí bá kankan. Àmọ́ ń sìn nǹkan? Nísìnyí bójú ń ṣùgbọ́n báyìí ó sì dẹ́rù báyìí torí ìyẹn tí tó máa ń tí ó ṣẹlẹ̀. Does Usman think this incident was orchestrated by man or was it a natural occurrence? Ẹ mọ̀ pé àwọn Yorùbá máa rò pé bóyá èèyàn kan ló rán àrá wá láti ibì kan, ṣé ẹ̀yin lérò bẹ́ẹ̀ pé bóyá èèyàn kan ló rán? Sẹ́ọ̀ mi tó ìlé dáhùn gbéyàn náà ní tọ́ bọ́ bá mú wọ ọlọ́run náà sí ni. Ṣùgbọ́n ìwé ló kọ́ wá sẹ́yìn lọ́kàn? Gbọ́ ọkọ̀ wá sí mi lọ́kàn mi wò pé tọ́ àmúwọ ọlọ́run náà. Pé bọ́lọ́run ṣe fẹ́ ni? Bọ́lọ́run ṣe fẹ́ ni, ọlọ́run náà ló fún mi, ọlọ́run náà ló ti tán. Ló gbà padà? Ló tún gbà padà. Usman's sister also explained what happened and how they were surprised at the incident. She added also that their business empire had suddenly crumbled. By the time that my sáré débẹ̀ báyìí, nǹkan ti bàjẹ́. Ọ̀dẹ̀ lọ́nà míì, ó jẹ́ nǹkan tó dùn wá nínú bí ẹni pé èèyàn wà pé kọ́ńpìyàn ti rìn báyìí bẹ́ẹ̀ ló ṣe rí fún wọn. Àánú tí ọkàn ló jẹ́ fún wọn báyìí. Èdè fílẹ̀ pé bóyá ń rán síyàn àbí bóyá ẹ̀yàn páwọn Yorùbá máa rò pé bóyá ń rán àrá síyàn àbí kan. Ọkàjú ká fi gbogbo yẹn sọ́wọ́ Ọlọ́run a lè sọ yẹn. A lè sọ. Téèyàn bá ń tún yẹn kí a má tún lọ sí Ọlọ́run.
àwa pẹ̀lú anybody jà àbúrò mi ò bẹ́ anybody jà bóyá pé adamọ̀lú lọ ó jẹ́ kó gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ó ń bọ̀ wá. a ò rí kò ṣẹlẹ̀ nínú ọdún yìí rárá gan sef. ọjọ́ yẹn báwo lẹ ṣe sùn báwo lẹ ṣe lórun sùn. kò sórun kẹ̀ kọ́ńpì wa nìyẹn kọ́ńpì tiwa ní àwọn òlọ́nà mi kọ́ńpì tiwa nìyẹn ọlọ́run yẹn ọlọ́nà mi kọ́ńpì tiwa nìyẹn. gbogbo màálù tẹni ló kú dànù. ọ̀nà ìbí 19. gbogbo tẹ̀dẹ̀ níní. 19 ó ṣẹ́kù díẹ̀ but àwọn nǹkan tó sì jẹ́ olórí màálù 200,000 wà more than that ní àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn ṣe mọ̀ pé kọ́ńpìnì yẹn kan ti bàjẹ́ gan. ó sì jẹ́ nǹkan tó dùn àwọn èèyàn gan torí láìjọ́ tí àwọn Fúlàní yìí ti wà ní agbègbè yìí a gbọ́ anything nípa pé àrá sán pa màálù rí àfẹ́lẹ́ bàtà tó wá gbọ́ pé àrá sán pa màálù bíi 17 àgùntàn méjì ó jẹ́ nǹkan tó dùn àwọn èèyàn gan ìfúnnijọ́ yẹn gan àwọn èèyàn ń rọ̀ sí wa láti wá wò pé bóyá ó jó tọ́ àbójẹ́rọ́ níjọ́ yẹn àwọn èèyàn dẹ̀ bá bẹ́ẹ̀ pẹ̀lú àwọn màálù ńláńlá àtàwọn tó tún lóyún sínú pẹ̀lú àgùntàn àti igi tí àrá fàya òjò yẹn ń jọ yẹn dẹ̀ ni òjò yẹn ò rọ̀ òjò yẹn kàn sú ẹgbẹ́ pé ó kàn ṣe ó fẹ́ máa fọ́n làrá yẹn ṣe sánjọ́ yẹn wọ́n fi ní tá a fi gbọ́n gbòòrò pé ó pa màálù 17 àgùntàn méjì lẹ́ni ìlú tó súnmọ́ wa bíbáyé àti ìgbọ́ níbì kankan pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ àfi bíbáyé nìkan ọdún yìí náà sì làákọ̀ máa kọ́kọ́ gbọ́rú ẹ̀ àti ìgbọ́rú ẹ̀ rí. This spot right here is the place where the cows were when the ugly incident happened on the fateful day. And while a lot of people are still surprised as to what caused this ugly incident, Mr. Usman Nuhu is also still feeling sad about the ugly incident that has left his family in severe pains. That's all from us at Legit TV. My name remains Damilare Okunla. Big shout out to Emmanuel Sodi, the man behind the camera, for doing this. Have a great day.